It's my wish and a command.
gbogbo wa lati da loko ikeji mo so sa pe ya fa wa wa nbe lana mo ni ka ni gba ti ya kongo to sise to wa ni tara e pe lo bere mo so la si to ko si owo de ye o mo sa la si yen ajule ti ya kongo ko lo sugbon igba ti olohun ni ko fi sokan won ibiti apa tabe ni ko de mo ba so se debe ata ile mi ami na ti bere mo sa la si yen mo fe ka bebe ibi ti o ni ara ka ko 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 bi ise yi e ma bi na baba mi mo fi ni lo mo ko ni pe en ko ko ti ya ko mo ma je ti ti aye aye ta wa ma fi lo ni ngo olohun ma se ara ka bi ni ere lo mo o mo fe mi o ko mo pe ka so sa la si mo ni o ko ko ma pe ni So, you know, I'm not going to be able to do it.